Olówe Mòwe. Mo tún kí wa kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé. Ọlárìnwájú Adéwùsì Ọ̀pẹ̀lẹ̀ ọ̀rọ̀ lórúkọ tí mò ń jẹ́. Abala tí a wà yìí náà ni à ń pè ní abala Olówe Mòwe. Olówe Mòwe. Kí ni òwe tá a mú wá fún wa lọ́jọ́ tòní gangan? Òwe kan ń bẹ tí Yorùbá máa ń pa. Yorùbá sọ wípé bí ò sí tàgíìrì awọ ò lè hu. Bí ò sí tàgíìrì awọ ò lè hu. Kí ni ìtumọ̀ òwe yìí lérèfé? Lákọ̀ọ́kọ́ kí là ń pè ní tàgíìrì? Tàgíìrì jẹ́ oríṣi èso kan tó máa ń fà ńlẹ̀ lóko. Ó fẹ́ fojú jọ bàrà ẹ̀gúsí ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà kì í tóbi tó bàrà ẹ̀gúsí. Tá a bá wá sọ pé láìsí tàgíìrì awọ ò lè hu, awọ wo la tún sọ kọjá awọ ẹranko? Eléyìí tí a gbà látara ẹranko tí a sì fẹ́ lò yálà fún ìlù tàbí àwọn nǹkan míì. Ṣùgbọ́n nígbà tí a bá gba awọ lára ẹranko, gbogbo wa la mọ̀ wípé irun ń bẹ ní ara rẹ̀, a sì kọ́kọ́ ní láti fà á. Bí ó tilẹ̀ jẹ́ wípé epo pupa àti àwọn nǹkan mìíràn ń bẹ tí wọ́n fi máa jẹ́ kí awọ dán tàbí tí wọ́n fi ń yọ irun kúrò lára awọ. Síbẹ̀síbẹ̀ tàgíìrì jẹ́ èròjà pàtàkì fún àwọn oníṣẹ́ ọnà awọ láti lò. Ìdí sì ni wípé omi inú rẹ̀ ó ní agbára púpọ̀ tó jẹ́ wípé lẹ́yìn tí a bá fá irun kúrò látara awọ tán, a sì máa kó àwọn irun kéékèèké kan lára awọ yìí. Ṣùgbọ́n lílo tàgíìrì wọ́n fi máa ń gbo ojú awọ ni. Nígbà tí wọ́n bá sì ti fi ń gbo ojú awọ yìí tí wọ́n ń fi omi sí, irun ara awọ yìí yóò máa bó, yóò sì máa kúrò ńbẹ̀. Ṣùgbọ́n bí wọn ò bá rí tàgíìrì, irun ara awọ ò lè hu. Híhu tí wọ́n sọ ní pé kò lè kúrò lára rẹ̀, kò lè fà kúrò, kò lè tán ńbẹ̀. Ló fi jẹ́ pé bá ò rí tàgíìrì awọ ò lè hu. Lára àwọn èròjà tí wọ́n fi kó irun kúrò pátápátá lára awọ ni tàgíìrì jẹ́. Wọ́n tún máa lò fún àgbo, wọ́n máa lò fún àgbo. Kódà àwọn kan máa jù sínú ilé wípé wọ́n fi máa ń lé láfàkálẹ̀ tàbí ejò kúrò nínú ilé ni. Ṣùgbọ́n ìtumọ̀ òwe yìí ní ìjásí ni wípé láìsí tàgíìrì awọ ò lè hu. Àwọn kan ń bẹ tó jẹ́ èèkàn nínú àwùjọ láàjọ kan àbí ní agbègbè kan tó jẹ́ pé bá a bá fẹ́ ṣe ohunkóhun ní agbègbè àbí ní àwùjọ yìí, bá ò bá tí ì kàn sí wọn láéláé, ohunkóhun tí a bá fẹ́ ṣe ò lè ṣeé ṣe. Kódà bá a bá ṣe, ó ṣeé ṣe kó má yanjú tó bí a ti fẹ́. Irú wọn ni tàgíìrì tí a lò fún awọ ohun tí a fẹ́ ṣe gangan. Bá a bá tí ì wá rí tàgíìrì irú wọn o, awọ ohun tí a fẹ́ ṣe kò lè hu. Ibi tá a máa rí mọ́ rèé lórí abala ti Olówe Mòwe fún sáà tá a wà yìí. Ẹ jẹ́ á tún pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ọlárìnwájú Adéwùsì Ọ̀pẹ̀lẹ̀ ọ̀rọ̀ lórúkọ tí mò ń jẹ́ o. Ó dìgbà kan náà o. Olówe Mòwe.